Oni sodako tun jariya ninu awon nkan meta ti o seku fun yan laye ninu e ima to ni mima to fi se yan lanfani mo lawon baba wa kan ni won se awon tira aimo e tira ti won se kale la ilaha illallah won se kale won ti lo won si laye ma awon kan ni won ko wa lawon ntan wi topolopo awon o se nbe ma ala khairu ya buko ala khairu ya buko zamana ba'da sahibi ma sha Allah wa sahibu li khairi ta'da li ardi madfunu wa sahibu li khairi ta'da li ardi madfunu anabi wa muhammad sallallahu alayhi wa sallam anabi njewi wa dada anabi wa muhammad njewi wa dada wipe beda bati ku laye bawa na tin wi baba wa den to ku olaye wallahi tallahi baba ti sin be ma otan niyan aya fi lori nkan meta nbi o ti sare mugege nbi a tin wi to ti kole awo ma gbalada lopin gba to ba nlo iye ni o ba wa fi kolaye to fi ma baba da kun ko yan ni fatiha al khairu ya baka al khairu ya baka zamana ba'da sahibi wallahi talla wa sahib li khairi ta'da la ardi madfuna wa sahib li khairi ta'da la ardi madfuna mo ko e tun ba wi dada al khairu ya baqa la ilaha illa allah ba'da sahibihi o kare laye mashallah wa sahibu li khairi tahta la ardi madfunu emere ogun wa sahibu li khairi tahta la ardi madfunu imma to ni mi ma fi maya baba ogun kan nbe lodo tin alayi ogun kan nbe lodo tin bo ni won ti kun pa ese yan ni won fi ma yan wallahi bo ba nbe laye lopin gba ti ba nri pa ese yan gun won ma ko ese kale fun won bo ba wa si laye ma lopin gba ti nri pa ese yan gun won ma ko ese kale fun won la khairu ta ta la ardi madfunu anabi wa muhammad sallallahu alaihi wasallam o tun wa ni o leyin sara ti san ta so fun wa won jiya omi ni bi kan dakun e lo gbe kan ga sibe fun wa allah e ba le lo mi igbalode yi fun e lo wa kanga fun e loni won wa e dakun e lo se sibe won wa nko le olohun oba nibi ke dakun e dasi be ti dasi ni la ilaha illallah e ma gbore ni ala eru ya buka zamana ba'da sahibi wallahi tallahi wa sahibu li khairi ta'da la ardi madfunu wa sahibu li khairi ta'da la ardi madfunu lolohun be so fun wa pe mani amila salihan fali nafusi man amila salihan fali nafusi eni ba se re laye ko se fe nikan ara re ko se fun wa man azafa alayha baba wa se gan yoku na zala amili ilabi ori ara re lo se fun so ori baba ta soro re le gan ni awon ma re mejeji ni la ilaha illa an yasha rabbi anu olohun oba ni won ni oje ki won ro mo bi laye baba ti ba ti won je baba si de lo ko se nbe ma asharu ya buka asharu ya buka zamana ba'da sahibi wa sahibu lisharri bul sharri ta'da la ardi madfunu wala sahibu lisharri ta'da la ardi madfunu abim ninu nkan meta tanabi muhammad so fun wa awon ile mu yuntafa'u bihi abim to ni mimo to tan ga egbo imo to ni mimo tan ka awon gan ni won ti imo etira e dakun eyin professeur ten te livre na eten to da asharu ya baqa zamana se ba won kala won ni gan won ni gan ni won te livre bo no jade la ilaha illa allah ala awon kan ni won gbe ra won kale ni won bara won sun fete te ten wo won lori amohun mo woran ni awon gan ni yen asharu ya ba be laye la ilaha illa allah wallahi me ba be laye won ma ko e se kale fun won bi won ba wa si laye me se o
fún wa. Àrùdì máa jẹ fún wọn. Bí wọ́n bá ń bẹ láyé, wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ fún wọn. Bí wọ́n bá sí láyé, wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ fún wọn. Iye ni tó wá tara tí wọ́n ti ń wò ní tó fi kọ́ ìbàjẹ́ lórí wọn ni wọ́n ti máa kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún wọn. Báàdàsọ̀ ibi. Láyé ẹ lọ́lá. Wọ́n sọ ìbọn ṣẹ̀rẹ̀. Tata la àrùdì máa jẹ fún wọn. Wọ́n sọ ìbọn ṣẹ̀rẹ̀. Tata la àrùdì máa jẹ fún wọn. Ẹyin kankan kameramẹ́ni àwọn kẹni wọ́n gbéra wọn kalẹ̀ wọ́n ń bára wọn sùn fèdè ṣe ìwọ́dẹ̀ láyà. Ọwọ́ gbé kámẹ́rà ti yẹ òfin ga àlèfín ìlú Yabukọ. Àlèfín ìlú Yabukọ. Wàláyé bá dàpá ilé. Wà sọ ìbọlẹ̀ fẹ́ ilé. Tata la àrùdì máa dé fún wọn. Wà sọ ìbọlẹ̀ fẹ́ ilé. Tata la àrùdì máa dé fún wọn. Ẹ̀yin wa sọ fashion designer. Ọwọ́ wo aṣọ kan ó fi gbogbo ìwòwò ara rẹ̀ hàn. Ìwọ́ wọ̀ kan wọ́n pè ní Regadé Mọ̀dó. Látara tiẹ̀ tí wọ́n ti rí iná wọ́n. Aṣọ yìí máa da aṣọ ìfáyín bọ̀. Èmi náà rarú ẹ̀. Bá a dà fà ilé. Látara tiẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rarú ẹ̀. La ilaha illallah. Ọ̀sán ọ̀pẹ̀ bọ̀lù fi. Lè ta ta la àrùdì máa dé fún wọn. Wọ́n sọ ìbọ̀lẹ̀ fi. Lè ta ta la àrùdì máa dé fún wọn. Wàláyé ẹ̀yin kọ̀ǹkan kọ̀ǹkan náà ẹ̀yin yànkan yànkan ẹ̀yin dèsínàtọ̀ ẹ̀mọ̀ntẹ́ mọ̀ yà. Àlàhátì Yabukọ. Àlàhátì Yabukọ. Zamana. Bàdàkà ti bìyẹ. Wàláyé tala yìí. Wọ́n sọ ìbọ̀lẹ̀ hàtì. Ta ta la àrùdì máa dé fún wọn. Wọ́n pọ̀ ẹ̀ tún bá ń wí dáadáa. Àlàhàtì Yabukọ. Zamana. Bàdàkà ti bìyẹ. Bàdàkà ti bìyẹ. Ẹ̀yin yànkan yànkan àwọn kan nìyẹn àwọn tí máa ń ya eré. Láyé ìlàlá. Àrùdì máa dé fún wọn. Wọ́n sọ ìbọ̀lẹ̀ hàtì ta ta la àrùdì máa dé fún wọn. Àwọn kan nìyẹn wọ́n yà nǹkan láyé ìlàlá. Àwọn láyé ìlàlá gbogbo ń tọ́ ya ni. Bẹ́ẹ̀ bá pè ọ́ kalẹ̀ lálẹ́ kìí àmọ́ pé ọ fẹ́ mi ṣe lára bó ló ti ṣe. Àlàtú Yabukọ. Zamana. Bàdàkà ti bí. Wọ́n wá ń kọ kalẹ̀. Wọ́n wá ń kọ kalẹ̀. Ìbọ̀lẹ̀ hàtì ta ha ta la àrùdì máa dé fún wọn. Ẹyin pòròfẹ́sẹ̀ láwọn aléèwé wa tẹ́kọ̀ àwọn ọmọ ní. Àrùdì máa dé fún wọn. Bó ni wọ́n ti ń gbin kiri tẹ́kọ̀ àwọn ọmọ ní SVT àbí bó lẹ ti pè. Bẹ́ẹ̀ ṣe ń kọ wọn ni ẹmọ tẹ́ máa kọ wọn. Ẹ̀yin lẹ́ máa kọ́ àwọn ọmọ pé bẹ́ẹ̀ bá súnmọ́ ara yín lásìkò báyìí kò lè doyún. Ẹran bàjẹ́ lọ́wọ́ ni. Ẹ̀yin kan wá ń polówó kọ́ńdọ́ọ̀mù. Láyìlá ìlàlá. Wọ́n á tún pè ní kòkó fígbá kún. Láyìlá ìlàlá. Àbò orí nǹkan. Wọ́n sọ ìbọ̀lẹ̀ hàtì ta la àrùdì máa dé fún. Wọ́n máa kọ kalẹ̀ fún ọgbọ́n ṣèṣì náà ni. Àlàátù Yabukọ. Àlàátù Yabukọ. Zamana. Bàdàkà ti bí. Títí láéláé ni ọmọ bẹ́ẹ̀ mẹ́wàá. Wọ́n sọ ìbọ̀lẹ̀ hàtì ta ta la àrùdì máa dé fún wọn. Ọwọ́ náà tó ń wù mí ọlọ́run jẹ́ olórí ìgbà rẹ̀ kọ. Wọ́n sọ ìbọ̀lẹ̀ hàtì ta ta la àrùdì máa dé fún wọn. Ẹ wá bá ń gbé alẹ́ kọ́ olú Yabukọ. Àlàkọ́ olú Yabukọ. Zamana. Bàdàkọ̀ ilé ni. Ẹ jẹ́ mọ̀ tá a máa sọ láyé. Wọ́n sọ ìbọ̀lẹ̀ kọ́ olè ta. Tata la àrùdì máa dé fún wọn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ a sọ. Wọ́n sọ ìbọ̀lẹ̀ kọ́ olè ta. Tata la àrùdì máa dé fún wọn. Wọ́n pọ̀. Àlùkò olùyàbọ̀kọ. Ọ̀rọ̀ tá a bá ń sọ. Zamana. Bàdàfà ilé. Ọ̀rọ̀ tá a bá ń sọ ẹja mọ tá a máa sọ jáde lẹ́nu wa nínú àwọn ọ̀rọ̀. Àlùkò olùyàbọ̀kọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ńbẹ̀ńbẹ̀. Àlùkò olùyàbọ̀kọ. Bàbá ti fa ilé ọ̀rọ̀ tó sọ tún da nǹkan rú. Àlùkò olùyàbọ̀kọ. Ẹgbàgbọ́n tí bàbá ti yín sọ ní láyìlá ìlàlá. Zamana. Bàdàkọ̀ ilé yìí. Ọ̀rọ̀ tó sọ yóò máa ṣẹ́kù gbére lẹ́yìn ìwọ tó sọ̀rọ̀. Wọ́n sọ ìbọn. Ẹ̀mí iṣẹ́ mọ̀ kùjẹ́ ní tó ṣiṣẹ́ lọ. Bẹ́ẹ̀ lẹ́mí ọ̀rọ̀ kùjẹ́ ní tó sọ lọ.
Nitori be kama ma pe mi se yo ma gunja wa ta si se lo l'olohun fi so fun wa ni bere mani amila soliga min zakarin au untha okunrin lo si se re ni abobirin ni amila salaha min zakarin au untha zakarin au unsa wa huwa mu'minun titi lay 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 le daw ma gbesan lodo olohun aidalu janna alaiku aidalu janna alaiku wallahi aidalu janna alaiku aidalu janna alaiku boni ogba debe nbo lo fe gba debe na ban pariwo o ma alijanna da ina ga karuko ko wo soki a ma alijanna ni wa ise alijanna na da si o si fe ku abi se tin be lodo ti e o fi han bo fe ku ogba pe ku nbo baba da kun wori re run dudu lo gbe waye o ti di funfun owe ile to lo ne so fun won o si se dada da kun yi pada baba ti lo adorin odun laye e ti lo ogorin odun laye e ti lo adoru elomi ti fe mi san ko si tin man tin se e tun se meji ni pa ku pe nje ku nbo abi ku ode nje ku nbe la ilaha illa allah ja mun ta ma se nitori wi pe gbogbo n ta n se won ko le baba wa dale kiyama ogbo won ni won ko se mi le won ko se re le o won ko se yin le o baba won ko se mi le awon malaika mejeji won ko se wa le o won ko se wa le o won ko se wa le Ya Abudi ala mahali la ilaha illallah wanzuri ilayri hal kana ma kana wanzuri ilayhi tara hal kana ma kana
Egbamu fagulu edi dada sumali jehima solu ewon sinu na jehimu uzu ah olorun ko so wa nbe baba kile nse irani atishana ah uzu bi abudi ila ilani irani atishana elo ju sinu na ton ton gbe o gbe o ma gbe won ju sinu re inna to se wi pe laysa lahum ta'amun illa min dari'in la yusminu wa la yughni min ju'in ah olorun ko so wa nbe amin jo abawa mu wa pe oro na eru ara re yo ba o beni o mo pe o jaman gegan laye njo aba so fun o pe eh ntori wi pe baba dale kiyama ah la ilaha illa allah gongo mo so nbe beni ni jona ko wa bona ba pe gbagbeje lale kiyama ko si bi kan tenikan so pa lo mo lohun lowo so mbole daudi de lalayira wallahi so mbole daudi de lalayira so mbole daudi de lalayira wallahi so mbole daudi de lalayira iroju to ti ba yo pada simbe sorori ki o se deje ya dakun ehun ware ki e se deje imam dakunrin rere ki o se deje oran ti gbe wo nikan ninu sare eh loran ti gbe wo nikan losun sare ware re ki o se deje ware re ki o se deje dakun sorori ki o se deje dakunrin Je t'ai dit, je t'ai
gbe wo nikan ninu sare lati gbe wo nikan losun sare wale ke o se je je odo eni kokan wa mani amila sole a vale nafusi man amila saliha fali nafusi wa man asaliha wa ma rabbuka bizallami lil abi. I will see ai gbobu se agboma gba loku ti o rojo baba de waju olohun eja wi fun ara wa ina o to ma ya zakaru illa ulul albab kule yawun ni kan bi bai suni la kai iwo wa muti e emi na ti muti mi sugba mama gbe eni meta ni ngbo wa si laye ninu awon eni ti ngbo wa si a ma re ni ti o gba wa si bakana la mare ni ti o ta ko wa si a mare ni ti o lo wa si la fi gbe ba tin ro ju gbo wa si ka de ma odun lo wa si baba n ro ju gbo wa si ka si ma ro ju lo wa si awon okunrin gbo wa si o seyin obirin gbo wa si ma se ro ju gbo wa si ka si ma ro ju lo wa si eyin olowo gbo wa si o awa mekunu gbo wa si ma se roju gbo wa si ka si ma roju lo wa si seni meta ni gbo wa si awon kan won fe gba wa si awon kan won fe lo wa si o awon kan won fe tako wa si baba roju gbo wa si ka si ma roju lo wa si سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين oriwa o ma wa o mi ru oka wa dede dawa lohun ojuma ti wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ma'assalam wa ila al-liqa.